Dìde. Ó tó bẹ́ẹ̀. Ìwọ Benson. Ojí. Ó mà láyà o. Ìwọ fẹ́ lò mí fún ọrọ̀ ajé ẹ̀. Lébi tí mò ń gun ẹṣin lọ káyà èèyàn mọ́lé. Ìwọ ìrà lásán wá fẹ́ dà mí lágbo. Mo ti mọ̀ báyìí pé ọmọ ọ̀dọ̀ àgbà ni ẹ́. Àní ṣùgbọ́n máa jẹ́ kó o mọ̀ wípé eyín mú jabẹ́ lọ. Lónìí tó wọnú léyìí, ọmọ kékeré jẹ́ kí ṣàkópa jẹ́. Máa bá yẹ jẹ́ wà kúrò níṣẹ́. Irọ́ ló pa. Eégún kì í sílé yàgá lù. Ọ̀ṣọ̀rọ̀ òjò kì í dúró lápò ìdájọ́. Ọmọ bẹ́ẹ̀ ilẹ̀. Ẹ̀fọ́! Ọmọ igi tí ìrìngì lára bí kò pagi, irọ́ ni kò lè pagi. Ẹ dà ọ̀rọ̀. Ìwọ Benson. Ó ti pẹ́ tó ti ń fi ẹran èèyàn ṣẹ́ṣọ́. Lónìí ni èmi ẹ̀ dópin. Jojo, I'm so sorry. I'm so sorry, dáríjì mi. Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.